gbajúmọ̀ ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ni olóyè Sunday Adéyẹmọ, ẹni tó pè yàn mọ̀ sí Sunday Ìgbòho. Ó mà ti ránṣẹ́ pàjáwìrì sí ìjọba Nàìjíríà, ìyẹn àwọn ọlọ́pàá, àwọn agbófinró, pàápàá kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé kí wọ́n jọ̀wọ́ kí wọ́n má ṣe ojúsàájú o, kí wọ́n sì fi bàbá àgbàlagbà kan, èyún alàgbà Pópóọlá Ayéọlá, èyí tán mú lásìkò tí ìjà ṣẹlẹ̀ láàrin àwọn Yorùbá àti àwọn Fúlàní lágbègbè Fìdítì ní Ìlọ́ra ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kan fi bàbá náà sílẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé láìpẹ́ yìí ni ìjà ló bẹ́ sílẹ̀ lágbègbè Ìlọ́ra, ìyẹn ní ọ̀nà Fìdítì tí ó súnmọ́ ìlú Ọ̀yọ́ Aláàfin, láàrin àwọn Yorùbá àtàwọn Fúlàní, èyí tó jẹ́ kí ọ̀pọ̀ èèyàn farapa tí ọ̀pọ̀ dúkìá tó sì ṣòfò. Ṣùgbọ́n tí wọ́n ní lára àwọn tí wọ́n mú alàgbà Pópóọlá Ayéọlá, tí wọ́n ní bàbá náà dàgbà díẹ̀, ó wà níbẹ̀ tí wọ́n sì lọ́ọ́ tì mọ́lé lọ́nà àìtọ́. Èyí mà ní olóyè Sunday Adéyẹmọ tó ń jà jàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, tó tún máa ń gbèjà gbogbo ọmọ Yorùbá káàkiri ló mà rí lókè òkun tó wà, tó fi àtẹ̀jáde síta ìpè kí àwọn ọlọ́pàá ká tètè fi alàgbà Pópóọlá Ayéọlá sílẹ̀ ní kíákíá. Nínú àtẹ̀jáde tí Sunday, ẹni tí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ ẹ̀ mọ̀ sí Ìgbòho ṣá tàbí owó baba dámì, tó fi síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀ ọ̀gbẹ́ni Ọláyọmí Kòíkì, nínú ti jẹ́ kó di mímọ̀ wípé kò dára kéèyàn máa ṣe ojúsàájú. Ó ní báyìí àfi kí àwọn ọlọ́pàá ká fi alàgbà Pópóọlá Ayéọlá sílẹ̀ o, nítorí pé kò ṣe ẹ̀ṣẹ̀ kankan, àti pé àwọn ọmọ Yorùbá ti sọ fún àwọn Fúlàní tó wà ní Fìdítì, ìyẹn nítòsí ìlú Ìlọ́ra, wípé kí wọ́n fi ìlú àwọn sílẹ̀ o, nítorí pé wọ́n ń fa wàhálà, wọ́n sì ń pa èèyàn, wọ́n ń jí àwọn èèyàn gbé níbẹ̀, èyí tí ó ní ó ti ń jẹ́ kí àwọn àgbẹ̀ kí wọ́n kúrò lóko, tó sì ti ń fi ọ̀pọ̀lọpọ̀ oko tí wọ́n fi wàhálà ńlá tó fi ṣe, tó ti ń sọ di nǹkan tí ò ní wúlò mọ́.